bọ́lọ́jọ́ dé kò sẹ́ni tí ò ní lọ. bọ́lọ́jọ́ dé kò sẹ́ni tí ò ní lọ. bọ́lọ́jọ́ dé kò sẹ́ni tí ò ní lọ. bọ́lọ́jọ́ dé eyín ká ilé ẹ̀rín wò ẹ má lọ ìtẹ́dòfo. àfèrèmọ̀jò ló kú ẹnu sàún ṣọ̀fọ̀. ọ̀pálá ń bá ọtí òyìnbó fọ́ onígbà ń sọ wò tí rí sọ. ó di ìgbére ó dàrìnà kó ó dojú àláfírí o. ó di béèyàn ń jọ ni ó di béèyàn ń jọ yàn. ọjọ́ tí mo gbọ́ pé ikú ti mú ìyá mi Mariama Àríkẹ́ Àrò ọmọ Ráìmí Oyèdọ́lá ikú ti mú lọ. ẹkún pa mí mo sunkún ọ̀rẹ́ ní kankan. gbére mọ́dé. mo ní ṣe bí èèyàn ṣe kú náà rèé. káàsà. omijé bẹ̀rẹ̀ sí ní bọ́ lójú mi pòròpòrò. mo mọ̀ rẹ́ ní nǹkan kan. òkú àtẹ̀mọ́ra rò. mo lè kéré lóòótọ́ nígbà náà tá à ń wí wọ̀nwọ̀n yìí ṣùgbọ́n gbogbo ẹ̀ ó yé mi yéké. kò sọ́mọdé mo kọ́kọ́ ṣe bí bàbá rẹ̀ bí àdánilógún ọdún ẹbí bàbá ràjò àdánilọ́gbọ̀n oṣù ni. ìgbà tí n ò rí Mariama títí mo ní ṣe ìyá mi Mariama sóti yá fi mílẹ̀ náà ni. ikú dóró ikú ṣèkà ikú mẹ́ni rẹ̀ náà lọ. ikú ṣe tí ò dáa. ìyá mi Àríkẹ́ Àrò máa ń gbọ́rùn sọ̀rùn rẹ̀. dáadáa ìlú nínú rẹ̀. ó di gbére. ó di gbére o. ó dàrìnà kó ó dojú àláfírí o. tí n bá ní kó má jẹ kan kó má jókòó lórí ìgbà pé mò ń febi pa òkú ọ̀run. ẹ fẹ́ febi po òkú ọ̀run. ohun tí wọ́n bá ń jẹ lájùlé ọ̀run máa bá wọn jẹ. ilé ọ̀gá. ká tó rẹ́rìn ó di igbó. ó di inú igbó jìnnà réré. ká tó rẹ́fọ̀n ó dolú ọ̀dàn. ó di ìgbére. ó di gbére ọ̀gá mi. ká tó rẹ́ni rebi rẹ̀ ó dàrìnà kó. Mariama o aya rere ni lọ́dẹ ọkọ. olówó orí rẹ̀ pé ó di gbére. bàbá àwọn ọmọ tó bí wọn ló di gbére. ó di gbére o. adé orí rẹ̀ Isaac ọmọ Àjàó ló di gbére. ó ní ìpàdé di lẹ́sẹ̀ olùgbàlà o. àròsọ máa ń gbọ́ mo ló di gbére. dárẹ̀ kó bá mo ló di gbére. ìyá Bátúndé ìyá Àdíjàtù ìyá Olúwakáyọ̀dé ìyá Tóbilọ́ba ìyá Dọ̀kásì ó di gbére. ó dàrìnà kó ó dojú àláfírí. Àròyé ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ kó àtẹ̀mọ́ra ẹ sọ kan akin èyí tí a ṣe áwù. ó di gbére. ó di gbére. Mariama Àríkẹ́ Àrò máa ń gbọ́rùn sọ̀rùn rẹ̀.
gbogbo ọmọ tó bí ló ń ṣe lédè lẹ́yìn rẹ̀ o. gbogbo wọn ni wọ́n ṣe lédè wọn yáre. ó di gbére o. ó dàrin ìrìnàkò ó dojú àláfírí o. ó tó di ìpàdé di bí èèyàn bá ń ríre èèyàn bàbá ríre. ó di gbére olúwa káyọ̀dé ló ṣe rántí rẹ̀ òní lọ́jọ́ bí mi pé mo ń ṣèdárò ìyá mi abiyamọ tó lọ. ó di gbére ó dàrin rẹ̀ kó ó dojú àláfírí o. ó di gbére màríàmọ́ mọ́ ń gbọ́ ibi ó bá wà ilẹ̀ ẹ̀rẹ́ o. ilẹ̀ rẹ ni. ibi tó bá wà ilẹ̀ ẹ̀rẹ́. àníbi tó bá wà ilẹ̀ ẹ̀rẹ́. ọmọ tokuloje ni ọ ariwa soro ọmọ apajafunwa lawoje elemoko gbodo jeye ga máa ń gbọ́ ó di gbére. ó dàrínà kó ó dojú àláfírí o. ìpàdé di lẹ́sẹ̀ olùgbàlà ká tún tó ríra wa. ká mà tún tó ríra wa o ká mà tún tó ríra wa. Babátúndé ló ń ṣe lédè lẹ́yìn rẹ̀ ó ló di gbére. Àdíjà tún ń ṣe lédè lẹ́yìn rẹ̀ ó ló di gbére. Èmi Olúwa Káyọ̀dé mo ló di gbére. Tóbi lọ́ba náà pé ó di gbére. Dọ́kàsì náà pé ó di gbére. Ó di gbére. Ọmọ wọn l'Ógbómọ̀ṣọ́ ajílété. Ó di gbére o. Ọmọ Ìwékúnlé alódì gbére. Ó dàrínà kó ó dojú àláfírí o. Tọ́lọ́ ń bá tọ́ka fún rí. Mo ló di gbére. Ọmọ wọn nílé baálé àgbòdo ó di gbére. Àwọ̀ ajá làwọ̀ àmúpẹ̀kùn bàbá yín alódì gbére. Ìran bàbá yín ní òkè ń jẹyẹ ẹ̀gà ó di gbére. Ó dùn ní jọjọ. Ìsìn ló kọ̀ tí ó là nílé àwọn bàbá yín ó di gbére. Ṣé báwo ajá làwọ̀ àmúpẹ̀kùn bàbá yín mo ló di gbére. Ó dàrínà kó ó dojú àláfírí o. Gbogbo ẹbí ọ̀rẹ́ ìyè kan ló ń tẹ̀lédè lẹ́yìn rẹ̀ wọ́n ló di gbére. Àríkẹ́ àrò ibi ó bá wà ilẹ̀ rẹ̀ o. Ó di gbére.
òní ló pé ọdún méjìdínlógún tó ti filẹ̀ sàṣọ̀bùrà ó di gbére. Ó di gbére. Ó di gbére. Ó di gbére kò tí ì jẹ́ adágbére fẹ́nìkan kan tó ríra wa. Ìpàdé dọjọ́ àjíǹde. Olùgbàlà. Ká tún tó ríra wa. Níbi tí kan yóò ní sí mọ́. A ló di gbére. Ó di gbére, ó dàrínà kù, ó dojú àlá o. Ìpàdé di lẹ́sẹ̀ olùgbàlà. Ó ti rí bẹ́ẹ̀. Ìbà yìí kúkú ṣe pé àìkú láyé. Káyé ní òkú ní òkú. Ṣé bá sì bá Muhammad láyé. Ìbà yìí ṣe pé àìkú láyé àwọn ará àgbà nìdá. Wọ́n ti lọ. Màríámà ó di gbére. Gbogbo ọmọ tó bí ní ṣẹlẹ́dẹ lẹ́yìn rẹ̀. À ń ṣèrántí ikú rẹ̀ ni. Àròyé ní gangan lọ́jọ́ bí Àròyé Olúwakáyọ̀dé tó bí sílé ayé. Bàbá rẹ̀ Ráìmí Oyèdọ́lá Ọládẹ̀rín Ìwínkúnlé àkọ́kọ́ ẹ máa ń gbọ́rùn sọ̀rùn rẹ̀. Bàbá yìí náà ṣe wọ́n pọ̀. A ló di gbére. Ọdún yìí gangan ló pé ọdún méjìdínlógún tó ti sílẹ̀ ṣàṣọ̀bùrà mo ló di gbére. Ìpàdé di lẹ́sẹ̀ olùgbàlà. Àríkẹ́ Àró ọmọ Oyèdọ́lá Ọládẹ̀rín Ìwínkúnlé àkọ́kọ́ ọmọ baálẹ̀ Aroye Ògbómọ̀ṣọ́. Ó di gbére o. Ó dàrínà kú. Tí wọ́n bá ń jẹ lájú ilé ọ̀run ni kó o máa bá wọn jẹ. Ẹja yàn káyọ̀ gbogbo ọmọ yín pátápátá. Ó di gbére. Ó di gbére o. Bọ́lá ọjọ́ dé kò sí.